Èkìtì kété làmì rè o. Èkìtì kété làmì rè o. Ṣọlá pé ló ń ṣọjọ́ ìbí lónìí o. Èkìtì kété làmì rè o. Ọlọ́dún ló ń ṣọdún rẹ̀ bọ́dún bá ti dé. Òyìn mọ̀dún ẹ̀ nínú àpárá. Èkútù mọ̀dún ẹ̀ lálá rèrè gẹ́gẹ́ bí òjò láti mọ̀dún ẹ̀ nínú àpá. Ọdún ayọ̀ ló máa ń ṣe ó wá ní ṣọdún ìbànújẹ́. Oníbẹ̀ ikú wá ní filé rẹ̀ ṣòde, àrùn onífilé rẹ̀ ṣọ̀dì lágbọ́ Ọlọ́run ọba. Mo ní o mà ní báwọn ya wèrè nílé ayé o. Mo ní ilé ló bá wò wò òde, yàrá ló bá wò wò ọ̀dẹ̀kùnlé ló bá wò wò kankan lé. Esther Ṣọlá pé lálẹ́ yẹn ló gbọ́dún kan sí lóní o. Mo ní ilé ló bá wò wò òde, mo ní o bọ́ ságo àgbàlá bàbá rẹ ni mo wà. Mo ní pálọ̀ bàbá rẹ ni mo jókòó sí o. Mo ní Ọláwùmí ló gbé mi wá, ló gbé mi jáde lóde sórí o. Ó ní Táyélolú ìyá mi ló ń sọjọ́ ìdùnnú ní tí à ń ké voices wá bá mi kí. Ó ní wá bá mi kí, ó ní wá bá mi korí ìkìlé bàbá ẹ̀ jáde fún un. Ó lẹ́ẹ̀ máa pẹ́ láyé bí pẹ́pẹ́ ṣe pẹ́, ó lẹ́ẹ̀ máa gbó bí olúwọ̀wọ̀ ti wọ̀, ó lẹ́ òní kú ẹ òní tí ẹ òní dìbàjẹ́ lágbọ́ Ọlọ́run ọba. Ọláwùmí ló ní, ó ní ìyá rere nìyá mi, ó ní tí à ń ké voices wá bá mi kí. Ó lóbìnrin rere ni, ó láàfọ̀pá àdúrà àjàgùn ìṣẹ́gun fọmọ, ó ní ìyá àdúrà ìyá tó bí mi lọ́mọ gbogbo. Ó lóbìnrin rere, ó lẹ́ni bí rẹ̀ kò sí rárá. Ó ní ìyá mi ni ìyá ni wúrà, ó ní ìyá ṣe kókó. Ó lórí ajé òun ni, ó ló tọ́jú òun, ó lóyún òun fóṣù mẹ́sàn-án. Ó ní kò jẹ́ kóun ó ráwọ̀ ló ń ná rárá, ó ní kò jẹ́ kóun ó jábọ́ sínú omi. Ó ní ìyá rere ni, ìyá rere tó pọ́dún kan sí lónìí o. Àbíamọ lọ́jọ́ tó dùn, àbíamọ nígbà tí kò dùn, àbíamọ lọ́jọ́ gbogbo. Mo lóhùn ló pọ́dún kan sí lónìí o. Mo ní ìyá Bọ́lájí, ìyá Gbénga, mo ní bẹ́ẹ̀ àwọn ọmọ, mo ní Ṣọlá London, Tẹ́mi London, ọpẹ́ mi pọ̀ sí ọmọ tó jọ girama, ọmọ tó jọ girama bí ìmúmu. Mo ní bẹ́ẹ̀ ni ká rò pé kò lè pàgọ́ òjò wa ń kọ́lé alárùrù. Mo ní gbogbo gbàgbọ́ pẹ́ ní pọ̀ sí a máa fararo girama. Mo ní bẹ́ẹ̀ náà ni ọmọ tó jọ mọ́ mi, ọpẹ́ mi pọ̀ sí. Mo ní jẹ́ ń sáré ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, jẹ́ ń ṣe wàràwàrà, jẹ́ ń jíṣẹ́ tọ́láwùn mi rán mi. Mo ní bẹ́ẹ̀ gbogbo ẹbí ló kí yín pátápátá. Mo ní bẹ́ẹ̀ gbogbo ẹbí àtẹ̀gbọ́n àtàbúrò pátápátá lọ́tún lósì lọ kí yín náà wípé happy birthday to you. Mo lẹ́kìtì ní ìṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Lára mo kù ní ìṣẹ̀lẹ̀ bàbá rẹ̀ gangan. Mo ní bẹ́ẹ̀ ṣe bí wọn náà lọ máa gbérò ọ̀la kọ̀tàkòrò. Ọmọ olùsìn àmì yóò ṣìn, ọmọ àtọ̀tọ̀ mo kórè alẹ́, ọmọ mórí ọ̀yà kelebe, ọmọ olóró mẹ́fà tó ń ṣe lóòjọ́, ọmọ àṣebẹ̀ tó dùn láàrò, ọmọ ìyangún ó mọ̀ bẹ́ẹ̀ ṣe, ọmọ àtọ̀tọ̀ mo kórè alẹ́ o, ọmọ olùdọ̀fẹ́ ọ̀rọ̀rọ̀, ọjà àbóyè èdè ní ìṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ó fi ìjọfin sọ́nà, ìjọfin kọ̀, ọmọ olóògbére kó, ọmọ asọ̀rọ̀ mọ́bìnrin tọrẹ. Adára lóyè bí òyìnbó, àìgbẹ́rẹ́gbẹ́ ẹgbẹ́ dùn nílé bàbá.
bàbá tó bí ọ̀yọ́mọ ọmọ adá lóye bí ẹ̀sìn ọmọ ìlú lẹ̀kẹ̀ bóyá tẹ̀wọ̀lú ló ń pelé bàbá rẹ̀ ọmọ wa ọmọ ẹkùn ọmọ onídọ̀fin ọ̀rọ̀ ọjà abóyèdè ńlé bàbá rẹ̀ ọmọ alágbogbo jẹun ọmọ ọlọ́jà ìbádìjà àti kànmí lóminú lé bàbá tó bí ọlọ́ ọmọ gangan òkòkò méjì wọlú lé bàbá rẹ̀ ọmọ omi apò ọmọ onígbòmọdé ọmọ asọ̀rọ̀ mọ́bìnrin lọ lé bàbá rẹ̀ gangan mo ní ẹlẹ́kùnlé àìdéwúre ó ní máa gbọ́ ọmọ ohun mi ló gbé mi jáde lóde tòní o mo ní bẹ́ẹ̀ náà ni mo lẹ́ẹ̀ máa jẹ wọn ọmọ pẹ́pẹ́pẹ́ mo ní kò ní kan kò ní kòrò lágbára ṣe ọmọ olókè méjì takọtabo lórí ara wọn mo níṣe bẹ́ẹ̀ iná lọ máa ṣẹ́wìrì lẹ́ẹ̀mẹ́tọ́ mo ní ọlọ́dọ̀ bí àpò ọmọ olódòdó rẹ̀rẹ̀rẹ̀ lẹ́yìn ọgbà ọmọ ọlọ́sẹ̀ kàrẹ́ onídìjẹ́ ọlọ́sẹ̀ káfíńtì mo níṣe bẹ́ẹ̀ iná lọ́mọ alágbogbo ọmọ alágbogbo jẹun ọmọ alágbogbo àìjílù mo ní bẹ́ẹ̀ náà ni ìyá tí ń gbàdúrà tí ń fẹ́ lọ síwájú fọmọ mo lẹ́ẹ̀ máa ṣe rere láyé lágbọ́ ọlọ́wọ́ wa onífàùntìá voices we wish you happy birthday long life and prosperity